how we work. First, answer. Hola. Aïe, d'où l'on doit te blesser. Est-ce que pour l'on l'a dit, mon père l'a chéri, God bless you. Moi, mais au tout bas, God bless you. Tu n'as pas pour l'avoir lié au gara fou, ma. Auntie Juliette, bless you. Sky, you are the best. Yemi ti bi sola olayiwo la bless you omido God bless you Tosi Adams bless you ma Adejoke lola bless you Adekojo lola you are the best Oluwa Kemi Adesina bless you Ajemi di Abolale Lioness, bless you. Oni Rebecca, you are the best. Davis, Davis. Oluwa wa pelu yin. Adesina Wumi, bless you. Oni Lola Kumbi yo yo ta ufiki motola ni okwa abale. Omi wanko iso wanko. Mommy Lolly Akins, bless you. Omi wa afolanya ade wumi, bless you. Mommy ade do yike di epe mi lale o. Allah unipe kwa aliyah, bless you. Fumi lola pada unsi, God bless you, my sister, onkwa yonko. Angel omoyeme, bless you. Iya omolele, yo yanyi inke, chifa chawe, bless you. Abiodun Jacob, ayenida, bless you. Allah iwola sonny, you are lifted. Fayo Kemi Leonard, bless you. Oh, Saro, bless you. Oh, look at me, Adesina, you are blessed, ma. Oh, Sobe. Kemi, tope me, nik mo, nisola, eni, falami, okore, abale. Real Ben, precious, yo, yo, portable, flory, oh, ubi, osoke. Angela, bless you, mommy, Grace, Alano, you are lifted.
Oh, Soro, Temi Akins, how are you? Emmanuel Paul, God bless you. Where is Tony Akins? Oh, Lori Asake, you're daraful. Adene Yade Prince, you are lifted. Oh, go for your Tokuba, you're daraful. You do some woman to Rayo or Agbe, it's okay. Comfort, root, you're daraful. Toluwa, Lashe, Osaye. Bless you. Ayodeji, Father, and say, Mommy, bless you, sir. Auntie Sandra, God bless you more and more. Nkechi Ifebiora, God bless you. Biola Fajoni, God bless you. Ratio, Wade, bless you. Mommy, Remilekwa, Toke Martins, yo, Yehima. Wow, Mommy Adesina. Oluwa Yemisi Ojo, yo, Darafo. Mommy Kemi Oluwa Tosin, bless you, ma. Princess Faye, you are blessed. Temi Otolori, bless you. Dupa Idris Mohammed, yo darafun. Oluwaseun o, congratulations. Omo nko iya nko o, it is well. Adupe Fọlọrun Oladun ni, God bless you. I'm so sorry. Omi Kemi, I will call you. I'm going to call you after the service. Oluwaseun o, congratulations. Adupe o. Good. Ola omo Jesse ya mi se wa Asis Ola Wola Sunny bless you. Thank you Adeneye Amidela John, thank you. Oloko tope orun agbe osoke Amusa Oluwa Funmilayo orun agbe o dara fun o Islamia, God bless you. Auntie Abiade, Oluwa Segun Lare, bless you. Mommy Bola Le Ogunji, may you are lifted. Yeah.
Yamalere, God bless you. Anti Olabisire mi lekun ti ya ye oye yin anti Bukola Taiwo okan yin abale. Daddy Adejuma, I missed your call, sorry. Egbo oro Oluwa emi Olorun ni to ba di Wednesday ka ni awe ka fira agbaye lowo isele to le sele to le ko aimoye emi lo between now and December 10 emi Olorun ni ka gba awe ojo kan ka fi yida Egboro eni to ni mi Egboro pa ma temu Egboro eni to ni le Emi Olorun ni isele to le se between now and December 10 lagbaye won fi country yen han mi sugbon mo ri ofo yen to po Emi Olorun ni ka fi gbadua Psalm 3:27-91 Ka biri fun abo ati isegun be ni odo agutan Israel wi Ako la paibe Olobirin kan wo mi mo wo e Obi omo mefa Ninu omo mefa ni eyo kan loku. Eyo kan to ku ni ewa nba o. Awon omo yi ma n to bi odun mewa kan to ku. Eyo kan yi o wa between 8 and 9. Obirin ni. Iwo ota ni. Gbohun to o se, ma so fun mi pe o gbo o. Mi o ni repeat ara mi mo obirin kan wa nbi o nwo mi mo nwo ni waju oba maje obi omo mefa mefa to obi yen ku eyo kan oko kan so lo bi fun o Eyan kan lo npa omo e
kisi ene keni long pa o mwen. Ah, ikwa la mokbe kwa oye gogwe donne kwa fene ni yala uni. Awon to omu la je kwa lo pa o mwen o. Shubani 1987, July 18. Sababo beji o nebo do regu do yago do be do yago do go do e wo be ne so. July 18, 1997. Kini sele to sele olobini. Oko reri biti a woji li mini ko bi a logo nko bi a woji mi jimi rabata we li mi soba a loga ni aso gbali. July 18, 1997. Woli, I can't remember. La, a kove ni o to bene bene farabata he. You cannot remember, I will help you. But emi Olorun ni kin so fun won pe amoran bi ni Oyo. You said you cannot remember. Emi to nbe ni mi wa ni kemi so fun won pe amoran bi ni Oyo. Oun wo pe so le tohun abi ki so. July 18, 1997, kilo shale. Epo mi olofo mi odogbe ni ododi ni kiri da farabata ko ele ni sabu alega ni ani ganga to ye. Tani baba jide. To ba lo ranti wa ranti baba jide. Iku o lo pa baba jide. Alawo se oga laocho afi oba laocho gbedu iyan ogun odun ma joni lowo iku wo lo pa baba jide ni 18th of July 1997 toro lo ranti so de ti ranti. Any dance soy only cotton shone lower, ya giro giro. Iku tokpa lofi gay yon loni. Nothing be a lenyon. E peti ya be a se. On long kekomo ema kule yo kok. Eri ton gbe ni inu mi ni ki so fun oya yen si wa laye o gbogbo ibi to ba le wa si ohun ni ko wa lo bo je wo fun lo da owo yen owo ojo si to fi je eyan iye owo yen lo da pada so po wa fun ohun lo mo to wa lowo eyan na o fi ni ku lodun mewa I get be Suya. You don't know their whereabouts. You have to go and ask. Dear me, I will leave this soon. Owo se ojo na tori lowo arakunrin yen. Oun lo so de rorun si. Owo na to gbe lo fi je eyan. Epe ojo titi iya ese epe yen lo nja but you said you can't remember now you remembered emi mi mo lada oju baba to bi mi lo Emi mi mo lagba. Iya omo lere, Olorun ni se nu se yin o, gbogbo e ni o se.
Emi mi mo lagba oju baba to bi mi lo Emi mi mo lagba Emi mi mo lagba o Emi mi mo lagba oju baba to bi mi lo Arabere lo wari to ba ti wa ya yen ri iwo odi owo to odi gbe yen owo e na ni ko gbe fun ko so pe ore omo e ni e pe emi e ko ni ko wa se won lore ti ya yen ba ti sadura fun bo ti e jewo omo e o ni ku mo mechanic kan wa nbi o lo sawure moto si fe wo pa o mechanic kan lo sawure Cambodia lagbodi ni farabata wo ni mi sa oruko eni ya ma je tiri faha lo mi sa bo beji ni ho Wogon goribi ala usalomi Emi lo mi o Owo tin de debi pe wogan tin ra moto tin ta moto Amo eni to gbe ninu apoti majemu to soro ninu mi ni ke so fun o pe Moto kan ni won sare pe o pe ko wa se to si sun si labe abe oko yen lo sun si ni pade ba dorun kosile won to setani ko ma fun ni iyo ni gbogbo igba e meji ti koja o fun ni iyo o de ti n bere lowo e emi e si ni o bere tori pe ni ti mo so yo ti bi mo Eni yato sona ni o koila. O ga o de niku. O niru ni ayati o watu kwa megeti. O komi o leo me shada wo bi dunia usada wani. O la se ide bumi o. O la se ide bumi. Eri ni ko gba iseda e mu Olorun mo je ko fe lo mi se mi so ni igba meji ototo aja e lo sile ekun o bo life ejewe emi Olorun ni come December mo pada si bi ebi e o tori pe ebi e atu pada wa e Eri ni ebi e atu pada wa e sugbon mo pada si bi ebi ko mo ba je bi Odun ta fe mu odun imuse ni fun o be le ri inu awon woli iso Ye ku me je ada mi ada lo ada bi atebu arabata weli mi sawa Olubu mi olase ide tani obi o to nfada bi wa oka Eji na na nfogoro eji abidu ni pode nu ode goro bede ni oka fe ni konko yewo Adabi onwo wa le afowo fani akoda aye ni ka so fun o pe ka mo pada si bi ebi wa mo ki majemu ati ileri le ti Sugba ni to so pe adabi mo ba se ru e fun o si lo so falorun ko bo be to ba kan ti o gbo kan kale mo be lo ba ma te mu so ani okunrin kan wa nbi mechanic ni o saajo o mi o ri tiri ohun to ye ko fun ni iyo o moran ti fun ni iyo O si wahala la kan lo wuro yi. Woli mo mu ti yo ni walai. O mu ti yo ni walai. To si mo to se. To mo gbese to gbe.
ekwoke ye maso golege mi tiri gbogbo ewo eni wipe ma sun sabe moto losu yi o tiri eni ton gbe ni inu mi ni ki so fun o pe mo sun si abe moto losu emi olorun ni ohun to wa lowo eyen lo toju e kumbebe ni somba aiton komportage pada sibi to ti se lo jewu are tori pe yo ma ti o si se iwo gangan fun alare olobirin kan wa tu oko se lodo e olobirin yen dudu o ga o leyin ju ni won ba to ndo dudu wa nibi o bin ede ti le gidi jade o de ni fe alanyan mo e ton yan ti e pe ko lo gbe o soke arabirin ti mo so ilu oyinbo lo nge so gugu gba to ba ti wa o ma yoju si o tu oko se ko tu oko se o wa n to ma convince eni woli bola lo ko re alanyan mo e gangan ton ni ko lo gbe o soke ni o kan du jọlọrun lọ ni eri awon woli ni kin so bo le wa ti ni kin se bayi ewo wa ntemi sa ajo se ni abemi mo bo si ya mi o adaba mi mo eni pe kan wa nbi eni pe kan wa nbi o lo se ifa okunrin ni o lo se ifa eni pe kan wa nbi o sese se ifa won si wa ni ko ma gbe ifa yen lo le ko ma we ni gbogbo igba ifa iwa ninu gba won wa ni ko gbe si abe pepe arakunrin ma dawo kitape e ma ba line emi olorun ni ki so fun o pe ko ma dawo kitape e ma ba line to ba si line emi olorun ni o ku mo ra gbele bu mori Jesu mi mori epipe eni to gbe ni inu mi ni ki so fun o wo fe lo gbe ifa yen ni ose o si ti pale ma be pepe to gbe si sugbe eni to laye atorun ni ki so fun o pastor wo ba gbe wonu church to gbe wa be pepe church igoluwa ni wo kon lo ni baba e lojogun efo ipe wa ni to to sugbon o ri alaanu ise etegun to nse lo poju ohun lo de na agbara mo ohun lo de na anu mo ohun to si ma bere ni gbogbo igba ni pe kọlọrun ko saanu pe ko fun e lagbara agbara lo nbere o bere anu agbara wa sugbon ko si anu ai si anu yen ohun lo dani ajoru ni waju e eni to wa laye atorun ni ki so fun baba e ko fi eke mo eru di ko to ku iyen ni pe ko wa agbara sori agbara to wa yen ni to nbe ni inu mi ni ki so fun da pada sibi to ti wa ko wa wonu awe lo ko lo bere fun anu anu nikan soso ni oyanju e bele mi awon wuli so woli ngba te ni ki ma gbe si ori pepe ni bo wa ni ki gbe si gbele mi lori gbele mi lori o gbele mi lori akunrin kan ma se business business yen o de lo ona mo se ni ko gbele mi lori
boya ki n kule ko gbe ile mi lori woli ode emi olorun ni ko da pada sibi to ti gbe ko so fun won po se mo ko gbori oke lo wa n bi mi pe bo ni ko gbe ile mi lori akuri kan sowo sadede ni bridge dede gamo lese gbese ti wa wole oluwa ni ki so fun o pe ohun bo si amo nto o se pe mi leyin si eyin eniyan mi mo e gbo oro olorun a fi ran ihan mi lele keji ibi kibi ti yare bo ba we ba mi so fun o pe emi olorun ni kan lo se ikede ojo meta kale fi ojo kun ojo egbe nagba ni o to gbe ni o to rogbe tu ayagba lagba tu orogbongbo tu eye gbe ni gbon egbo bi eje mi dun no yo dun nu egbo bi oni maje mu ti se ku arabata ku emi mi wo wo mi ekologo bi eye guru beje je gode ni gogo bi ribi ti ya mi soso ni he arabirin ani to fe fi je ya ajo yin emi olorun ni eko apomo je ni o mo li bo se o tu se ma wo jp god bless you ma eni to fe fi je ya ijo ni eni kan bi omokunrin kan obinrin kan woli ni o obi jomo meji yen lo o loko awon ma megeji na ma mu bo obinrin la ko bi e okunrin lo tele gbohun to se iwo tani woli kan wo me oni omo meji okunrin kan obinrin kan obinrin yen la ko bi okunrin yen tele won ore ni pe won ton ba tu pe won amubo nyo won lenu iwo tani daddy abraham asioro bless you sir eri pe ni ki so fun olorun ni ose kan soso ge kini simeta ge keji simeta emi awon woli ni ki so fun o wipe ni sa 119 ni igba mo kan le logun ninu awon ose yen laarin ojo meta ayajo ojo to bi won ni ko fi we fun won funra lara to ba wa we fun won tan ohun to se ma so fun o sugbon ibi to gun e ti wa ibi to si ni o ama mi ni so ju ben si o ba fi ma pe December 24 eyi okunrin ari yawo eyi obinrin aroko kosile le ri awon woli wi ah imo so begbo mi ma o eni to fe fi je ya ijo yen apomo je ni o e ko ri bi ti mi nu otegbo ni odo jini jini ra woli yen gbo mi ohun ti mo ma pe fun e wonu emi ti mi ko wa wo boya be ni abi be ko ategbodo lo ni atogbedo eri agegbedu o te ipetu o gegborogboro te kiri wo ni atokerekere betu oye gbeli o to gbe ni otege ni godiyam o wonu arogbo to te ku ara gbada o se gbada o se gbodo ninu atenu obojo lala tani teku arabata ninu awo mi lulu ati teku awo jimi jimi ta lo tebu arabata wu arabata mi elugbotu eyegbotu eyegboni gbotu arabata ko etimi jimi adarabatu ayebire o ba gbedo sebi se lo gbe ku arabata nu to teku arabata igba to gbegbu awo gedu ayegbe mode nu ato gbengbe tu ayodonu oju aye lo fi tebu arabata nu o toju emi tebu arabata o wa gbegbu oro gbodo gbegbu oro gbongbo ku oye gbidu ni gbodu eye gbodo gbodo igba to gbedu eye gbodu o te gbe o ti ye yi e wa je kirele awon la fai fun ni ladi yesi to n gbodin di eran paje lowo eni awon ni gbodo awon ni gbada awon ni gbodo gbodo to wonu aragbata to gbe ku oye gbe nu otegbe ni ote yene
igba to te gbo oye do na ye ese kan lo fi babu arabata wu o wa te bo arabata ku o te ku arabata ku eli mi se bo arabata wu ni ojo akoko to te ko ru bata ye ku arabata yimi yimi ki lo te ku arabata wu imole aroko joloku igba ti mole aroka nka te bo arabata wu mi ni o wa te bo arabiti yo ya adura soro mi ye woli olorun so gban ti mo wi eni to ni mini eni te mudo te fe wuye ya ajo fun gbogbo omo ajo ni o fi ran anu leyo kankan baba si fi ran lanu a wa wo be oti eni te wa nile awusa e lo gbadura o bokwara mu fe sigun awon adime won fe sigun lakan lekan soso mori kaduna mori kano mori maiduguri mori sokoto beni amomeri jos be la momeri zaria e lo gbadua o e gba dada oh eko be ne barabata we limisa emi be lara won to lo eni ko wa bi o nje fali latu emi olorun ala ye so fun mi pe oko e fe yawo le o wa fi binu soro yawo to de fe elemi kukuru ni o de wa ninu oyun gbogbo ohun to fi tu won loju ni ko fi tu loju tori po ti degu esoju ona emi olorun ni iyawo to fe le oni o ti degu esoju ona iwo de tu fun le pe yo boyun ku ni bo se wi ni so yi enu aye won fi waya si tete lo gbadura ko mo ri be o na wa da won lo fara nko e lorun ki se pe to se o amo ma je mu wa fu okunrin kan wa ni bi ohun ti o ti o gbagba ti o ti o se daadaa laye ni pe o n ba iyawo egbon elopo iyawo egbon yi lo de so e de eyan obirin ya ma je bisi falilatu woli ohun lo koko gba mi leti lo je ke mi na gbe se pe arabirin emi olorun to n gbe ninu mi ni ki so fun tete lo wa bi ida yen se ma pari ti won o ba yin pari e tori pe arabirin yen ti keru soko o de lo ama kan ma ba ran nibi to fe tori won ni ko wa bura won foju e han atala ta baba alaruba lo wa bi ida yen se ma pari ko se dada si loto akosile ni erin to rin ni Wole, it's not my fault that I'm sleeping with my brother's wife. Wole, before my brother married her, I've known her before then. And we've been dating, but I've never touched her. So when my brother brought her home, Wole, you know, we just continued. Until you die for her. On ne peut pas y avoir de l'eau. On ne peut pas y avoir de bici. Alors, on ne peut pas y avoir de bici. Tanan ni ko wa chose lou yi. Ko se nou sura e ko mo ba kou mo se. Wole, what can I do with business issue?
omo mejeji to bi so mo pe wa lo ni omo mejeji to bi so mo pe wa lo ni eri ni ki so fun won pe ohun ti o je eyan laye o ju be lo egbon yen de finu ton gbogbo igboke gbodu egbon yen owo e lo wa ti ba se ku yawo seru bi si ni ofe aye re ti ohun ti mamu bo won de yi pe awon eniyan pada mo ri angel yen ni waju oba majemu o sowo bayi o de fi n ba awon eyan ni iseda be ni mo ri bi electric light bi na Christmas yen o de n wonu ara awon eniyan o de lo n duro sibe mo de bere pe el dragon to Israel kini tumo e won so fun mi wi pe ohun yi pe wa pada si re ati onile ati alejo e ko sile mo fe labu aye ga be ni oni ma jemu olohun fe yo epo kuro ninu alikama Pastor Adesina Taiwo Eloniyo se mo pe ko si ojumo to mo ti e da dari hunu o je yo e bora le ni iwo okunrin emi olohun ni eni Isaiah 43 si ni iyojo ori yin e wa ma korin pe olulana lana fe mi o olulana o ba lana fun mi o ori ekeji re okunkun suima kabiyesi ta lo ni omo to ni warapa ta lo ni omo to ni warapa ta lo ni omo to ni warapa okunrin lomo e emi olorun so fun mi pe te ba korin yen sinu iyo yen tan e gba dura pe owo to tilekun na ni ko si ilekun alagbara ta lagbara ti owo to ti na ni ko si eri ni ki so fun yin ni waju oba majemu te ba gbadura itan fun odindi oru meje between 12 and 1 e mu iyo yi e lo fi toro fun afoju to laju sile ti orina e fun were e fi owo si e fun abuke e fun aro e fun arugbo e fun obirin e fomode e fun agba pelu owo e wo nti olorun o si ti o ba ti don't call me ilu pepe wo lele kai emo ni ko ma ba yawo egbon esun ni stop calling me lo dewo fe gbon e pe ko to sori re ko to deyan ma pe mi o lo dewo fun egbon e pe omo meji to ni iwo lo ni alan se iyawo akoko to ku o lomo to po ai ko mo fa lomo mo ro mo to po ni waju e sugbe eleyi ti iyawo kekere ni lo so fun egbon e ko ai gebe ati deyan egbon e o si e o iseda lo n bere egbon e o si e o eri lo n bere ha mo ri wi pe ada asia nigeria afori e sile bayi eyin ayo fe gbadura fun abo gudugbe fe jaloke
That's why I said you should not call me. Go and tell your brother. Go and confess to your brother. Woli, my brother is a retired army. It will blow off my head. Edomafa. Say me niki wa lo bo kan lekun le soja. Say me niki lo re so fun soja. Fa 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 o. Pa to ndu mo yankin. Oh, sonny. Mwakon meta sile o ye momu o ye o. Eso fun mama ikan se ikede. Be ni oba majemu so. Akon meta sile o ye momu o ye o. Gbogbo eni to ri nkan mo pepe asiri fe tu o iji kan ma fe ara o so tele ojo aro awu ku ole a de wu ohun te ru mo pepe a de wu jade e kan sile Kenny Adeniyi Emi Olorun ni ko gbo ohun ti oba majemu to Oni ohun ti da won adua e sugbon mo fi iya je alaise To ba mo ko fe je ko je To ba ni je lo tudan ka mo ba bi olere ka mo ba gba bere un to fi pamo si olowo mo ro pe ero ti mo wiye Adeniyi Kenny bai ni oluwa olorun Israel wi to ba fe je ko je to ba ma sonu sonu mo fi ya ja laise eri ni ki so fun o pe ko mo fi obe eyin ja laise ni su Kiri akoko kite keji mo ba le julo Oluwa ni ohun ti fi ibere le olowo Akoda ni ki so fun o to ba gege to ba tudanu tudanu emi Olorun ni ki ma jemu le ba se mi o ni laju be lo Abiola oni ko yi Egun to nja ran iran ninu ile yi eri ni apale mo se lo ni ose kankan gbogbo yin aburu e kan wa to dabi eni pe gangan gan fe se Abiola Oniko yi se be ni okunrin leni ti a soro yi o eri ni ki so fun o pe lo ni ose kankan gbogbo yin te jomo yo mo baba Psalm 102:106-142 e ka si ni gba mesa mesa e de si meje fi fori yin fukutukutu meje be logun orun wi ade ade e se ti okan re fi poruru e se to fi n gbe ninu eru e se ti lai lo gba waju to gba eyin so ni oba majemu mo ni ade ade be lo luse aguto Israel ni kin bi ole Emi Olorun ni ninu awon osere ki awon middle age obirin be kan lo gbadua ki meta mo ba to telera won ko dun to pari be lo ba ma jemu so ko gbadura yi o eri lo so be Woli, are you saying I should call my brother and tell him his two boys are mine? Gbogbo eniyan e fi owo mu omi fokan bale mo ri odo ni waju wa ma mu omi fokan bale yen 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 ma mu omi fokan bale yen
Ben ni mo ri pa mu iwosan ati itusile wa. Alagbara kan yo subu ka to tile ko osu kejila. Ben ni oba ma jemosan. Eyin eniyan Olorun e je sare gboro Olorun fun seju meji ka to tesiwaju. Sugbon ta ba tun eni ta ran mi si. Ma jise 12 reasons why you should fear not. 12 reasons why you should not fear. As a Christian, you have to live your life, you know, out of fear. Why you can live free of fear. Hallelujah. The topic of this great message is why you can live free of fear. The first step, a lot of people are living in fear. A lot and thousands of people are living in fear. Fear of what will become my portion? How am I going to become somebody in life? How am I going to eat in the afternoon, in the night, in the noon? How am I going to travel? How am I going to build my house? So many people are living in the bondage of fear. But why you should live your life free of fear? Why you should live your life free of fear? The first one is you are chosen. Then God called you. O ti pe e. O ti yan e. Nigba ti eyan lo soja, o ra eran. Eran yen tobi dada, o mu wale, o ti mo pe o ma protect e. A jeun, a mu mi, a pako fun, a tu sile, a pa lese da, a kole fun. I told you it. Why you can live free of fear. That is the topic of this great message. Opolopo lo gbe gbe aye eru ninu eru. Mama Kemi Tosi, thank you. I need an interpreter where I have 194 as well. Then where I have 13, I need an interpreter as well. Opolopo lo gbe gbe aye eru. O eru den pa opolopo die die won demo sugbon idi to fi gbodo gbegbe aye eru ati eru oni pe a pe oni a yan oni lo ba mi ka Isaiah 41 8 to 14 Isaiah 41 8 to 14 Isaiah 41. Oni shugbon iwo Israeli ni iranse mi Jacob eni ti mo tiyan iru omo Abraham ore mi ore Olorun ni o Olorun to ni ohun gbogbo lodu lodu Olorun to laye Olorun to Lorun Olorun to nile Olorun to loke Olorun to ni isale ohun ni ore o de ti fi gbogbo ohun to ni bura fun e pe iwo ti a wa sodo ohun o se ti e ohun o fun e ni gbogbo ohun to fe idi to o se gbodo beru ni e ati yan ati mu o wa sagbo ati mu o wole ohun to n se lahala fun yen a o fi le olowo enikan wa nbi O ma on rira e pe meji lo. Eni kan wa nbi o ma on rira e pe meji lo. Eni keji yen ru aso to ba wo lo ma wo amo aso ti eyan ma fine ju ti e lo. Eni Olorun so fun mi pe agbe iseda e ko sinu agiju ogo to ye ko lo laye. Ohun leni keji yen lo. Lo tu aye okan ti e o bale o ne nkan fun
eri ni ki so fun o pe lati wakati lo o ture ni keji yen mo ninu ogolo ma gbe sugbon pe mi leyin isin elekeji to ba dele lo ka 1 Peter 2:9-10 1 Peter 2:9-10 Why you should live your life free of fear. One, you are called. You are called. 1 Peter 2:9-10 When you get home, go and read it. Okunrin kan struggle for visa. O de ni visa appointment. Emi Olorun ni ilu to fe lo yen London. Oluwa ni ki se ilu bi ti ohun destiny for. Ko ni bossi. Sugbon to ba di January wa pade arabirin kan amu owo Canada ko sile akore ti mo so idudu o ga die ko ipe 40 fresh graduate ni o pe ko to kawe tan amo fe rin ni ajo London ye ko ni lu e be lo gun orun so ikejire not rejected idito se gbodo gbe ninu eru a ko sile olorun o pe o ni ko sile no matter what you are passing through God will never forsake you he will never leave you for a moment he will never reject you he will not refuse you he recognizes you he knows your voice he understands he knows what you are passing through why You should live your life free of fear. You are not rejected. The first one is you are a chosen generation. He called you. The second one is you are not rejected. He loves you. He knows when he's going to do it. He knows when he's going to give it to you. He knows when he's going to answer your prayer. He knows where he's taking you to. So why do you think God has rejected you? It will never do that. It will never look down on you. It will never forget anything about you because you are created in his likeness. Hallelujah. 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 Number 3, I am with you. Number 3, why you should live your life free of fear. I am with you. He said, I am with you. Iyen ni pe o wa pelu e laaro losan lale nibo la fe fe o fe de nibo loju e o de nibo ni o wa obirin kan wa nbi ise oko e ni problem o de ngbawe o de ngbadua emi olorun ni ki so fun o pe ko so fun oko e pe ko se dede pelu olorun ko ye wo bi wo bi emi olorun ni a o saanu I am with you. Look at the 3 Hebrew men. Won ju won sinu adagun ina. Olorun pelu won nibe. E wo Daniel ninu wo kineun. Olorun pelu e. E wo Israel laarin omi aye. Olorun pelu won. I am with you. God is with you. Wherever you go, he is with you. Bo gba nu omi lo, o wa nibe. Bo gba nu na lo, o wa nibe. Bo gba nu le lo, o wa nibe. Je so fun o. Mo wo movie kan Anita Yoruba movie ni. O je ki mo wi pe si Olorun ba soro ni egberun odun seyin. Si eniyan ba wo wi pe ko le se. Olorun mo emi gangan wo pe bawo ni asotele ton so fun Anita ni kekere se fe se Olorun ti so fun o pe o sorire o lo lu oyibo o goke wa dide wa di eyan amo won wo pe bawo lo se fe se iwo file folorun Olorun mo irin ati e Olorun mo bo se nsise emi na won wo ngba ti mo wo storyline yen lo pe bawo lo se fe ri be so le sele je ki so fun e ko sani tolorun gbagbe asiko ni ko ito wa loko wa laya enikan wa bi ta ku te mu o lese ninu ala iwo ta ni
wa loko wa laya wa bimo ti e loko. Number 4, I am your God. Emi ni Olorun re. Tabadele eloka John 14:6. John 14:6. I am your God. That is the first step that will let you to know that you should live your life free of fear. When you are living in fear, you are in a very big bondage. Only payan days of fun ma ni igboya ti koju nkan ma je ki aya eja lati koju nkan. Fear of unknown lo pa opolopo wi pe bawo ni bi ti mo nlo se ma ri ki lo se ma je bawo ni mo se ma se igba ti mo kokko gba visa US mo wo pe bawo ni mo se ma lo ki ni mo se ma ibo ni mo ma de si awon wo mo ma ma ba soro tala ma pa gomi bawo mo se fe ko pe lawon ti temi ni naija anxiety yen o da mi duro fun osu me. Anxiety ni o nje popo lopo wa le debi ta fe de. Anxiety yen ni je ka le goke. Anxiety yen ni je ka le tesiwaju. Anxiety yen lo ma le wa sa ni bi nkan re. Anxiety yen lo ma pa wa pe a lo le se ta lo graduate ninu ebi yin nigba ti mo lo si poly ibadan the course to lagbara ju nbe ni geology. Geology yen lagbara debi pe opolopo quit pe awon o le se but emi yen so fun mi true pastor Eso Fala of a blessed memory pe keep pushing, keep trying, you will get there. Geology yen lagbara ni toto. Hello yelewo eyelewo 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 eyeyewo eyetonwo be lo ma ko sile be lo mo wo owo pe ibo mo ti fe rowo emi ni mo ranra mi mo de tun ran yan marun at the same time kin mo se ma se to the glory of God. Mo ni HND mi in geology, post graduate in petroleum geology. Mo be so siwaju ma lo gere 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 ma lo gere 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 wa de be eni to ba logo o gbodo logun mo wu eyin olorun wa pelu egbe agbele bu e on ko on tori mo ma gbo orin anti tope alabi everyday agbele bu. Agbelebu awa eda tolorun lawa onikaluku loyan ayomo aye agbelebu lawa ohun kohun to je dide bere ko ya gbe fe bofa. O wo pe ki lo se fe se o wo pe ona wo lo fe gbegba eru le ma ba o ati apply fun visa eru le ma ba e ati bere foundation o wo wo cement o wo wo block o wo ti gravel o wo to sise o wo pe ki lo se fe se o wo pause e gbe apele bu yen ni won ba bere lati bi kan olorun wa pelu e. I am, for I am with you. Olorun wa pelu wa. Number 4, I am your God. 5, only I will strengthen you, help you, uphold you. Elobami ka Matthew 14:31. Tebadele. Number 5, only ma fun oni okun. O ti re oni toto. E de ni ko mokunrin ye pe mi o da je asoro leyin isin lo je wo fe gbon e. Ah, number 5, I will strengthen you. Oni owo fun o lagbara owo ran lowo atu agbe oduro eloka Matthew 14:31 tabadele.
Ki lo tu wa fe? O wa pelu e. Igba ti mo gberu mi od America. Odo keta eleyi tin pe mi, kan tin pe mi, iyen tin pe mi, ida mewa tin wole, kaluku bere si ni fun mi, eleyi bere si ni racho fun mi, iyen ti bere si na bata fun mi. Emi re loni. Eru le ma ba o wi pe ki lo se fe se. O le ma wo wi pe so le sase yori. O le ma wo wi pe o le fe yawo o le foko. Mo n bo mo mi kan soro. Mo ni gbawo ni yawo e Olorun ti n gbe ni yara kan mo ni but you are a graduate and you are working only here. And your wife is a graduate as well she's working. Mo ni e koko lo cut cloth thing according to your cloth now. Go to the registry. As a introduction, e ma gbe papo. E wa wo in the next 2-3 years pe e se fe se iyawo gangan. Wedding anniversary o pe mo wo gown. To the glory of God, o de gba si mi lenu. Olorun de so do gbo mo lowo. Ewu lo de ngba. Ewu yen ba opolopo pe se mo to yawo gbe sile. Ewu nba opolopo pe se mo to ko fe o le se Olorun wa pelu e. Mabel number 6 only I am the Lord your God who takes hold of your right hand and say to you do not fear I will help you. O ma ran lowo Isaiah 43:1-3. Isaiah 43:1-3. Olorun re ni o ma ran lowo o ma duro ti e. Hallelujah. Hallelujah. Number 7. Only I created you. I formed you. Oh my God. Those are the reason why you should live your life out of fear or free of fear. I created you and I formed you. Talo dai. Talo dami. Talo dai le. Taloda oke, taloda somo, taloda aso, taloda owo, taloda bata, taloda okun, taloda eja, taloda. Olorun lo da gbogbo nkan. O wa fi emi ati ejoba le won lori. Live your life free of fear. O need ati beru nibi ti eru ko si. O need ati beru ohunkohun titori wipe eleda re se kini o wa pelu e. Olorun e se kini o wa pelu e iseda e se kini o wa pelu e. I created you at the same time I formed you. Before you are formed in your mother's womb, he knows what you are going to become in life. He knows every step you are going to take in life. Hello mi ani awoli Olorun ti gbagbe won Olorun o gbagbe o kaluku lo ni akoko ti e ṣugbọn da won bo seri wa ri eso mi atobi wa ro po ma dun ni gba fu eleni wa de ri mi kekere o de to ba de to wo oyin ni Olorun lo da e o mo e o mo e. Hallelujah. Only do not fear for I have redeemed you. Number 8. Do not fear because I have redeemed you. Redeemed you. O ti ra e pada. Aisan yen o le pa e. To ba ti duro ninu ileri ati majemu. To ba ti feyinti apata ayeraye. Olobirin kan ro bi hospital. Won so fun pe placenta tele. Won de fe prepare theater fun. Emi Olorun ni ki so fun o. Omi to wa ni iwaju yen obin yen emi Olorun ni ko mu lo tona lo gbodo jeun won bi agbe ola ipe mu omi yen eri to npe ninu mi so pe theater yen ko to debe wa bi mo okunrin lomo yen o wa de ma pe ni Johanu bele mi awon woli iso. Anything more soy, or roy run tara blue and white. Braiding what?
lori e gold o de ni silver wedding ring ni bi bayi o gbe rosary sorun to dipe catholic ni a eni ton pe ni inu mi ni ki so fun opun sayo ki ame so godi ni gogora patagueli gimi gimi sabahari to na to ba gba po pelu mi aibo biji ni kofi ti ni rabi to haikon busayo omo yabo wa bi omo yen laarin seju mewo asisin eyi lo so be mo ba ma jemu igbe ise abege tori tan ba sise abe oluwa ni leyin 1 hour wa ku omo yen adewa Only I've been told not to do the C-section, but that's the only option the baby can come out. Drink the water. To what you are doing. Oh, baby, don't joke. Oh, the people who see sell at our own. Mo simile Krista pata Ile miran iyanrin iyanrin lo je Mo simile Krista pata iwo okunrin to n wa se yen won a pe o ni ojo Monday to n bo won de fun ni appointment letter I drink little out of the water Mura sile ati bimo laani iseju mewa bi o du agutan israeli ti nbe ti emi e nbe laani iseju mewa wa bi omo yen okunrin ni joanu oluwa lo seyi obirin kan wa nbi o bimo fun bi odun mejo o nse nkan osu lowo lowo emi olorun ni kin so fun o pe ana lo bere nkan osu yen lo yere ewu lowo lowo mema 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 sa mema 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 gbani gbani oluwa ni ko lo yera ewu lowo o ti loyun beji Oluwa ni o sese ma wa sori platform lo yera ewo isun eje yen ti gbe ana lo bere to ba tu ojo bi merin si lo se pregnancy test o ri pe n to joko le osise ni adabi mo ba ba yin je adabi mo ba ba yin mu adabi mo ba fori bale fun kankan leyin olorun o ri pe ko sise ni e ma ma ne ni ororo mi o e ma se woli mi ni bi e me mi mo o e ye adaba o e ise ye pipa o e wa o Yeah, he say, yeah, oh, yeah, yeah, my, he say, yeah, oh, yeah, oh, yeah, my, he say, yeah, quick, oh, yeah, I'm me repay. I'm far, oh, me, I see, dear, winning. Eddie Killali, me lazy. Eje ogun ati egun olohun koko nu aye mi ati iwo mo fe pari e o I have summoned you by name I have summoned you by name
John 10:3-4. John 10:3-4. O moruko e. Oni sakeu. Lone ni igbala wole e. Which means pe o moruko e. He knows you by name. O mojo ori e. O mojo to oku. O mojo waye. I have summoned you by name. Yani pe o moruko e. Kile bi se wa nba o. Sakeu. Lone ni igbala wole e. Lazaru. Tide ko gade wa. Ko si un to wa la ye ti o loruko. Oruko de important si ya. Ya ni pe o moruko e. O mo ni ajo e. Ki lo wa nba o le. Oh Lord your God your Savior. Olugbala re. Olorun re out of Apostle 20:21. Out of Apostle 20:21. Hebrews 7:25. Tabadele egeka loka. Kosun tolorun o mo nipa e. Mo be o. Iberu yen lo npa opolopo. Iberu yen o geke lomi ile tesiwaju. Iberu yen o geke lomi ile teyan. Mo be o. Mo be o. Mo be o. Aye raye wa ni. O wa ni di ise o sise lo be biba mu eru pro o ti fi han as a Christian ibi to mu e lo ninu ala o ti lala o bere la America o ti lala o bere ni Canada o ti lala o bere ni Europe o ti lala o ri re ninu wedding gown o lala you are driving o lala o lo oke o lo sale sibe sibe aye nja ki lo nja elaya iberu osi fun o iberu osi fun omo olorun yi o sese matemu e o se ile ri o tele olorun wa loju se mo be nibiti eru ko si aye raye eleda ati soro re ati gbo oro re olorun tumo re fun wa oro yi o gbodo duro ti wa ko je igbe wa lojo ikeyin oro igaga te ko mu wa larada Jesu oluwa wa amen ambadura kolo emi olorun da mi pada sibe a o ni pe sori ofe tori data awon to wa ni Niger loruko Jesu a o ni damu ani awe lati December 1 titi wo December 31 Jemma 2:31. 31 yen means perfection. Ase kagba, ase pari, ati eri. Ati idono, ati ayogo gonta ati se. Ikore ni 31 yen mean. Emi alaw ni kagba awe nye. Eni to ba le ba, da agometi la osan. Agometa mefa mesan. Bo ba se le ba ni. Wa eso, orishimeta wa omi ati imole photo oko e omo e ati tie ati ebe adura e je ko wa ni bi pepe a o ma gbadura yen le meji lojumo igba mi ekan igba mi a fi se soru bi emi bo ba ti dari second Wednesday of every month oluwa ni ka ma fi se silo silo yen eso omi abela wa kasa 119 pelu awe awe yen aje funfun every second Wednesday of every month a se logo e or flyer e a ju sori internet ta ba ti ju si to ba ti ri copy e ko save e ju sa won contact e lori WhatsApp Instagram he je ka jogo nto Olorun fe se sugbon 1st of this December to 31st ye o ma ni agbara abela kan ojo kan eso meta ojo kan igo mi kan ojo kan loruko Jesu a o ni se lasan a fe lo gbadura si omi e sile eso eda si sile je ke so e wa ni bi
omi e si sile so to ba de ni mole fi mole yen se gbe a fe lo gba adua mesan abade gba adua yen o sori ofe emi olorun ni gbogbo odo to wa ni bi 30-40 oluwa ni eni ose kan soso emi olorun ni gbogbo odo to wa bi 30-40 eni ose kan soso eka sam 90s eka sam 84s eka sam 29s eka sam 38 Psalm 42, Psalm 59, Psalm 30, Psalm 37, and Psalm 24, pa ye. E wa ma so wipe, ni wan ba to ti jek pe angeli ki kulon. Ti mo ba ti le nyon kuru, alon ba mi fadun. E jo la ti age of 10, ti ti wo 40 or 39. E ma salai si se yi o ni waju oba matem emi olorun ni eji ocha isi meta meta everywhere ni de di agogo mesale kabale ye iku ilan emi olorun so fun mi eni kan wa bi o nje biola wo ni birthday kan ten lo ni ojo Friday lale emi olorun ni mo lo come about power song eni ti mo so yo wo black jean lowo lowo crazy jean won geni orunkun megeji crazy jean ye emi olorun so fun mi eni ti mo so yo wo boxers yellow jean black lowo ko wewu lowo lowo eni ti mo so ti ni apakan ni ibiri to je pe accident lo ni emi awon woli ni ki so fun woli this is my husband we are together he's a muslim he doesn't listen to the program but he's here with me emi olorun so fun mi birthday to nlo birthday girlfriend ni sugbon to ma faja ni pe wa ri okunrin mi to ma propose si lale ojo ibe ninu ti ma bi o igo te ba pamole egbe ni wa ibi ti ku e ti nbo ni e ri ni ki so fun molo molo a daruko obi yen fun mi sugba juwe fun mi opele nje subulawo awo ofo emi olorun ni o fanun oju e o fi se tatu o ni tatu ni bi o de ni leyin on so ti wa mo eni ti mo nso sese graduate ni ko ise emi olorun ni o de ti mo wo le lori obiola sugbon won daruko omo beni yen fun oluwa ni ke so fun o pe mo lo obirin kan ti se ta ti keru po ni le oko oluwa ni bo ba se keru po lelo mi keru wole o si ni ri bi yamo ko sile woli so my husband have a concubine that I don't know don't ask me question mi ri lowo e okunrin kan wa bi teacher ni o propose at that school ti e sile oluwa ni bere ni January ogun orun lowo si auditor kan wa nibi won pe o pe ko wa lo audit nibi kan awon to wa ni department ya offer e lowo pe modan wo emi olorun ni ki so fo pe fi sile be je ko wa be ko mo ba fe mi ero to lo nte it's my car I just have to do it I've been in this profession for a very long time nothing can stop me I'm a Christian akoda ni ki so fo pe to ba ni gbowo fi sile sugbon je ko wa be uncle auditor
Kari ma gbogbe ye mo ko fe jodo ni sadani loni o wo suit to ask color jade black tie pelu blue sky blue shirt mama mama ade gbodo pe abata ku elimisa ni ni so gbogbo number base but a Sabha fikirama te konisha. So tu ama kwe woni. E mi ala oni kin sofon. To ba feri wali asha. So ori ni dipamenti nye. Wan riyo dindin kamale. Ni dipamenti nye akaraba wambe. Olubo wambe. Betu betu wambe. Ibante wambe. Olonde wambe. Adro wambe. Adro de wa nbe sin kini win wa ko sin ti o sin be epe gan wa nbe owo de o fa epo o gba owo yen jeje ko senu eni kolobo to ba de mo pe Christianity ti o gba file be wole you are talking about my dad it doesn't list him my mom have been talking to him about this he offer he didn't get He said he doesn't want the offer. The offer is 8 million naira wuli. He said even if they give him 100 million, he will still do his job. Ege be baba yin. Sikin mi ni baba yin auditor ebe o. Emi Olorun ni ke ebe. Emi Olorun ti o ba ni gbowo dandan ko sugbon ko file pe ko wa be. Nurse kan wo ni won fe gbe taya si olorun o ma paro omo o si ma nta omo pa paro okunrin sobin wa paro obirin sokunrin wa ta mi oluwa ni kin so fun o olobi to fe ta won a ri lowo e won a gbe taya si e ko sile Nurse ti mo nso yi oni apa kan nibi oni apa kan nibi ibi wu ibi na kabiyesi oba majemo ma si e titi aye e ba mi dupe lowo jerimo yama e fori bale to se leri o mo ma te se Aye no to Arabin yet to be more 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 Eba me to pelo wateri mo yama To se leri To mu ma te mu se Aye lo to Jesu mi loku Eba mi yo mo yin baba logo Ore tolorun mi se o eda aye o le se emi yo du emi yo du pe Emi yo dupe Ore tolorun mi se Mura ninu adua iko ori ti e se Emi ati iwo a ori ti wa se Tanka yi o gbodo fegbelele o Opa epo yi o gbodo be oba majemu eyin are eko egbadua idada Eni eni yon lom. O wani mori. Mo fie mi wadi kwe oluwa kina le mele isi. O ni mo non woy ron. O wosi ni yon joi. Nosi yon. E mi yon lom sofu mi pe dokita kon lomba shise po. Ati security hospital bito tin shise.
ibi iwu o lapa kan lowo bayi o debi iwo na ba nbe eni to ni mi ni ki so fun o obirin kan bi ma fun security security de fe gbomo o wa wona ti assassinate e arabirin bi roban sa lo fogun odun o ti to yo le ba lojo kan oro joseph to lala ohun ta lorun fe se fun arabirin security yo bi mori o de nwa omo iwo lo tori pe o le tokan le dododo o lo gbe fun o de loyun o de mo po yun ohun ni o de wa so fun e o wa ni kilo nge be o wo na ti pa e ri ni ki so fun o pe omo re ni ta ifi bo re o ko le izida ko tu loju ke gbonyanju e gege tabi ko pa ko sesin file be ke ko wa be moni mori owo gbogbo eniyan a fe yi ise pada si ogbo a fe mu oku o kabiyesi na eyin eyan buru o awon to sanwo fun pe kan ti je yen lo labo o se so emi olorun ni kan so fun pe ko pe won pada ti okunrin yen ba ku ni waju oba majemu wa se esi tori won na wo were wa wa ma rin kiri gbogbo bi to ti wa kode this is not an embarrassment ko embarrass e to e lo fe gba ife nowo agbara dede agogo meta lawa gbogbo eniyan gbe omi yen siwaju ka to lo gbadua ati eso yen eso mire omi re mire ma bere sinu e agbara baba ka o agbara jesu ka gbogbo isoro to wa laye mi o agbara jesu ka ki lo ro pe ko le se ni dede agogo meta kini iyanu to ro pe ko le farahan mo o ro pa olorun ti gbagbe e o ro pa olorun ti pada o ro pa olorun o se ti e mo o ro bo ti di gbagbe e ri ni ki so fun o pe ohun o gbagbe o oba lai lai o wa laarin wa ma bere ma ba so obirin kan wa bi olomo kan dadan omo yen ti podun mewe de fe gerun oluwa ni ke mo de o e je ko mo yen pe 18 ke toge ma ra ba tu olam tu li adara eyin lomo yin ni warapa oluwa ni yo po eyin ni ki so fun pe yo po o ta ba sesi ta pe ni o ma po alaba na se ibi tu jale karaba tu ale meme alobiri yo firiya lo ka mo teri ajani ka lomi ma bere agogo meta lolu ki lo ro ko le mo nibo lona ti daru nibo lona ti pin si meta ki lo se mo bi ti o fe rin mo wo pe ni ti pe ni ala ora bata le la fa na sey ni farabata ola mami aye lo so ko le ni la ri eni olo so mo mo pe ti bi mo eye pe mi mo mo pe ti bi mo eye pe mi arama tu dale karabale fini ja lomi eji aroma mi arabata kweli mi sa lomi
Ibakan yara bata le lama sele alahu. Agogo meta arabata le aleka maura bataya. Arabata ya kweli niza barabata kweli ndu. Elindu ni adale kami adele kodwe jeni guru arabata u. Arabata kwa luka nkobi alibi ibi tisava ni alahu. Oje ma bin agogo meta malawa. Oge son konsilon. Oge kesilon. Olorun reni. Olorun mini. Eri gbogbo eniyan. Alagbara nla ni sioni. Ma baso. Alauma selila. Olorun agun bi ade. Alauma salikulila ambatulilawa. Arabata ku elimi elihu eliru arabiri kan wa bi iwe egbelu e ha oluwa ni kin so pe agba jade agba ni lagbatan o sarabale ka matu atutu latu atoto latu atoloto ntoto aleka na se ya bati ta lo leni to nje seyi fatu Allahuna sadanini ta lo len to nje sherifatu Allahumma salli Allahumma salli ta lo nje sherifatu elila rabata kwa la falaba le fala meneso Allahumma sauda enikan kowo fe nikan pe ko ba un to traveling eniyan e de ri mo Sherifatu ti mo nso yi oloyun. Oyun yen ti posu mefa. Emi Olorun so fun mi pe e o de ri mo e nwa. Se Sherifatu ti eni. Sherifatu ti loyun. Oyun yen ti posu mefa. O sabokunrin lo ni. E de nwa. E de ri. Emi Olorun so fun mi pe Sherifatu yen wa ni agbede meji aye ati orun. Sherifatu yi man ta ipara. Sherifatu man ta ipara sadede le rimo o de loyun gbati e fi ni rimo emi olorun alaye so fun mi oluwa ma fi mi sile faraye mu o Talon di Abibu. Abibu ti mo so yi o so mode o. Tani Abibu. Oko momo e abi. Iyen la Abibu. Emi Olorun so pe kon wa Sherifatu si lowo. Sherifatu wa ni ese kan aye ese o le inu e na fe lo oni gedu ni Abibu yi mo ri pe o wa oko gedu Emmanuel Raymond awon agba okokun na joko le lori Yes, you are right. Oni gedu ni oko mama eni. Luwa ni ole nu e na fe lo omo bi yen wa lese kan aye ese kan. Sugbo bi yen o tina si vicinity te wa yen na. Oni segun kan wa ladugbo obi te wa. Peregun yi ile e kaakiri. Igi ope. Ewe akoko ati igi sogba adugbo obe yen na ni eyi to gbe ni inu mi so fun mi pe ni ibe lomo birin yen wa
won ti lo sugbon ojo to ba bi mo na fe lo le inu e to ba si bi mo to yi oku na eni to gbe ni inu mi so fun mi ile dan so iwon ore amo won kan o de ni ilekun obirin lo mo dani ajo erun ti Emmanuel mo ri o ona te o gba te o ri a so leyin isin e de kukuri under 24 hours ama omi adanu o ama agbe oni fo omi adanu ama agbe oni fo ma kẹyin si mi Olorun mo be mo ri sobi mo ri oko mo ri ake mo ri ada oko la ore mi mo ni kino fe fi se won ni eleyi to to saye wa won fe fi tu se korin aye ba mi taye mi se o olubirin kan wa o loyun o de tomo oyun e de nse iwo ta ni aye o ba mi taye mi se o iwo lalarun loke eledumare olarun ayo abe o tete ba mi se o ni buore o ko nigba keji aye ba mi taye mi se o aye o ba mi taye mi se o awon alagbara fe subu ah e wo bi alagbara ti subu ti ohun ti ohun ija re kabiyesi iwa lalarun loke olodumare olarun ayo abe o tete ba mi se o ni buore o my mother has come to fight with her husband sara ijawani ajewo àmọ́ bí tí sẹ́ẹ̀rí fàtúwà àdúgbò yín bẹ̀ náà ẹ̀yin ènìyàn ọlọ́run lọ́wọ́lọ́wọ́ ṣe àmì méje agbára kó yí ọwọ́ padà agbára kó yí ọwọ́ padà agbára kó yí ọwọ́ padà àṣẹ tútù kó wọnú omi yẹn àṣẹ dídè kó wọnú omi yẹn agbára kó yí ọwọ́ padà sàmì méje àmì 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 lórúkọ jésù ọyá mu nínú omi ẹ bàbàbàbàbà gbà o bàbàbàbàbà gbà o kò máa sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àtiwọ́ ẹ̀yin níwé ìgbèlú yín ha ẹ pè mí lẹ́yìn ìsìn ẹni tí ìwé ìgbèlú ẹ̀ ha yẹn tani màmá ẹ̀ ń solóńgbò tí gbogbo wọn ò dẹ̀ bímọ ta ni màmá ẹ̀ ń sin olóńgbò tí gbogbo yín ò bímọ
text messages Timothy Bambi by you. Ah, alone, sir, no me loaning. Tani ma men si on longbo. Bobo nyo de bimo. Olongbo ide ash and black in color. Odu eje yellow. Ogbo marife, ogbe marife, fobia rigidi bidawa. Ogbo rio tete kwa ye kwa ye kwa de kwa de kwa de kwa de de yele. Oye na ngori oye le ngori biti basara bata kwa elimi. Elimi ngaru kilima ngaru kidi galomi. Iyati mo soy. Ama ge ayo dele. Obirin marun okunrin meta ni ya yen ni. Abi osi Olorun. Olongbo yi ma bimo omo yen de ma npo won de ma ye amo kokan igeji won rin dan omo to ye ke bi olongbo yen bi o afi ke wa be te pa olongbo ke ba ti ti po olongbo era po si kekere kan se gbe ai de be ko sani ti o gbo po ninu yin. Eden toju iya yen gan owo de wa emi Olorun so fun mi pe dokita meta lo wa ninu yin ah ememo igba toju omo npo iya yen tawon omo en size igba yen na so fun iya yen pe abi ma biro ababiye sugbon ni jota won mo yen ba ti bere si ni bimo ni ya yin oku olongbo ton fi sesu omo fun lo wa lowe ko se po laje olongbo ton fi sesu omo fun lo wa lowe ke mo ba bimo woku awa o oba agbara mori angeli to ru eru ha emi Olorun ni oun fe ba wa fiyanu lo lose owo ta ma ya si mo yen fi siwaju e o pari woto ile kun iranlowo joku ni 2021 si fun mi ni bi giga o ye duada ha oruko jesu agbara ege jesu ememimo ile kun iranlowo o ya si fun mi ni bi giga ha emi awon woli si ile kun iranlowo fun mi ni bi giga si ile kun iranlowo fun mi ni bi giga si le kun iranlowo fun mi ni ibi giga emi awon woli si le kun iranlowo fun mi ni ibi giga emi awon woli si le kun iranlowo fun mi ni ibi giga emi awon woli si le kun iranlowo fun mi ni ibi giga o je bere won ni ko gbadua wo bo se n gba rodun re de ah si le kun iranlowo fun mi ni ibi giga si le kun iranlowo fun mi ni ibi giga Shile kuna lo fun mi ni bigiga. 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 Ah, oba agbara o. E wo bi ilekun se si fun awon eniyan. E wo bo je fo ilekun yen ni tutu. Ah, Olorun shile kuna lo fun mi ni bigiga. Emi mimo si ilekun iranlowo fun mi ni ibi giga oba agbara o si ilekun iranlowo fun mi ni ibi giga jesu
Oluwa wa amen. Adua kejire. Pari wo da da ko to gba. Mo fi Olorun bura fun kon to ba bere loni Oluwa lohun fi ase su. Ile ko iran lowo si fun mi ni bigiga. Se mo pe mo ni mo ri owo. Mo ni kini owo yen o ni owo iran lowo. Ah, eyin angeli iran lowo. E wa mi ri loni. E ran mi lowo ni bigiga. E pe oruko Jesu lekan. Agbara eje Jesu lekan. Emi mo ko tele eyin angeli iran lowo e ran mi lowo loni ke si le kuran lowo fun ni bigiga o ye chuada ah oruko Jesu agbara ege Jesu oba agbara o eyin angeli iran lowo e ran mi lowo loni e wa mi ri loni e sile ku ran lowo fun mi ni bi toga eyin angeli ran lowo e wa mi ri loni e sile ku ran lowo fun mi ni bi toga Jesu oluwa wa woli se ka polongbo yen ni iro e fi se suya ka egele kiriko kan e mu ologbo ka ju sinu apo e wa oko koja loni e ṣugbọn te ba ti se to ba fi ma to 72 hours e wa owo opo si sile ah no wo e megeji soke na soke orun fe fowo kan pe oruko Jesu lekan agbara sori adua to gba loni o ni apere be ni oba erigun when we kill the cat what do we do esun de e pe oruko Jesu lekan oluwa je ki owo emi ati oluran lowo kanra wa na owo emi deji soke owo emi ati oluran lowo mi oluwa ji o kanra wa wo ye duada ha oruko Jesu agbara ege Jesu e mimimo je ki owo emi ati oluran lowo kanra wa je ki owo emi ati oluran lowo kanra wa eni mimo Israeli owo emi ati oluran lowo ti o kanra wa o je gba alanyan ma ye mi eni to ma ran mi lowo e mimimo ha je ki owo wa o kanra wa Jesu oluwa wa amen adua kenire iran lowo ti o yi igba mi pada orun yonja e fun mi loni awon iran lowo nla kan wa to je po ma yi igba eda pada awon iran lowo nla kan wa to je pe agberi debi te eyan lo awon iran lowo nla kan wa to je pe amuni debi ma jemu ere iran lowo ti o yi igba mi pada si rere olorun yonda re fun mi loni o ya tuada oruko Jesu agbara ege Jesu iran lowo ti o yi igba mi pada si rere eni ti o ran mi lowo ti igba mi o fi yi pada eni ti aye mi ma ro po mo ti e ti aye mi fi ma gba ogo tuntun ah orun yonda e fun mi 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 Jesu oluwa wa alaanu oluran lowo ti yo je ki mo pe mo waye gidi olorun ran si mi loni awon kan wa to ba pade won aye agba ogo awon kan wa to ba pade won wa ri eri gidi je awon kan wa to ba kan mo won lasan iwo gan ti de ni ogo ah alaanu oluran lowo
si o je ki mo pe mo waye aye gidi e memema ran si mi loni o ya tuada ha oruko Jesu agbare gegesu e memema ala nu atolore si o je ki mo pe mo waye gidi o nu ran lowo la si o je mo pe mo raye wa eni ti ya to mi ma dapo mo titi e ti ma je mu ati ileri fi ma se e memema je npadi e loni je o da soro mi loni je ko gbenu soro mi loni je ko mo mi je ki mo e memema se be Jesu oluwa wa awon iran lowo kan wa to ma gbe eyan dide awon kan wa to kan ma pe eyan pe lagbaga mo fe ran lowo awon kan wa to gbọkan ma so fun e pe wo fokan e ba le gba iran lowo ti o gbe mi dide ti mo fi ma wo nu ogo ti ma mo pe mo ri aye gidi wa e memi mo ran si mi loni se le oni gbadua na ni pe oruko Jesu lekan loju okunrin loju obirin loju omode ati agba iran lowo ojiji ti o gbe mi dide laye olorun ran si mi o ye oduada ah oruko Jesu agbara ege Jesu e memema iran lowo ojiji ti o gbe mi dide ti mo fi ma mo pe mi na pelu awon to raye wa olorun ran si mi olorun ran si mi olorun ran si mi oluwa ran si mi emi mi mo ran si mi oba agbaye ran si mi olododo ran si mi emi mi mo ran si mi iran lowo ojiji oluwa ran si mi Jesu oluwa wa sora dua meji to ku yo wa sensitive oluwa ki osun to pari je ki ri oju rere gba lowo okunrin ati obin oni Joseph si ri oju rere lowo loju oni tubu to ba ti ro oju rere gba gbogbo n to n fe titi olowo oluwa ki osun yi to pari je ki ri oju rere gba lodo gbogbo eniyan o ya suada ah oruko Jesu agbara ege Jesu ki osu yi to pari je ri oju rere lodo gbogbo eniyan ki ose yi to pari je ri oju rere lodo gbogbo eniyan ki ojo ni to pari je ri oju rere lodo gbogbo eniyan Jesu Oluwa wa ame kori silekun oba orun si okunrin kan wa nbi o okunrin ni sugba aye tuda o ni oyan bi tobirin sugbo ni tokunrin ni amo nkan yen o sise okunrin kan wa nibi won woli emi ni oyan mi se lataro won ti gbe cheyan ko waju mi mo solution e mo boya later okunrin kan wa nbi won ni oyan bi ti obirin koda omi ma n jade nibe lumps wa ni inu e labe ni sale okunrin ni amo ko sise iwo ta ni ni igba keta ki n to gbagbe okunrin kan wa nbi o ni oyan bamba bi tobirin isale ko sise won tu dani o olorun mo je ki aye ba temi je wonu adua yen lo be daruko awon omo e o olorun mo gba fun aye lati bate mi je o ya tuada ha emi nu awon woli mo je ki aye bate mi je o mo je ki aye bate mi je o mo je ki aye bate mi je o
Ẹ̀mọ mẹ́mọ́ ayé ò gbọ́dọ̀ ba tèmi jẹ́. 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 Jésù Olúwawa. Wòlíì, you are talking about Bọ̀wálé, my first son. He has concluded to kill himself. We live in Chicago. Wòlíì, I did not born my son this way. All of a sudden, ayé mi o. Níbí iná, I don't know tán bí owó. Ìmọ̀ra bàtà kú ọ̀wà mo sábára bàtà lílá ilé. Angeli Ọlọ́run. Angeli kan sọ̀kalẹ̀. Ó gbé ẹyin kan wà tẹ́ máa lálà. Kílẹ̀ tó mọ́. Aláyẹ̀ dẹ̀ máa ṣe lọ́sẹ̀ aláriri dẹ̀. Mo rí pé wọ́n ń fa okùn jáde lọ́fun àwọn kan. Mọ́mì yẹn, ẹ mọ́ bínú, ẹ pè mí lẹ́yìn ìsìn. Wọ́n tú ọmọ yẹn dání, àkọ́bí yín lọ́kùnrin ni. Obìnrin yẹn ta ló ń jẹ́ àjíkẹ́. Èkó lóko bí ara bàtàlẹ̀ aláàmọ́. Arábìnrin yẹn ta ló ń jẹ́ àjíkẹ́. Obìnrin kan gbọ́ àwọn bíbá ipò ẹ tóbi. Wọ́n gbé aṣọ àkísà kúrò nínú ẹ̀. Tán wépọ̀. Látòrí lọ ipò adẹ́bẹ̀rẹ̀ sí ni lọlẹ̀. Àjíkẹ́ is my own mother. Ọwọ́ àjíkẹ́ ni kó o wá ìṣòro ọmọ ẹ sí. Àní Ọlọ́run má jẹ́ kí ayé tú mi dá. Tán bá bàrà wọ̀ tẹ́, ṣẹ̀wọ̀n pọ́n ti tẹ́ni yẹn dá. Tán bá da ìràwọ̀ rú, ṣẹ̀wọ̀n pọ́n ti tẹ́ni yẹn dá. Ẹ fowó tá a fẹ́ fi gbàdúrà yẹn síwájú o. You mean Àjíkẹ́ my mother? My mother is a deaconess in our church in Nigeria. I gave her everything. I take very good care of my mom. Woli, that can never happen. Let me describe her. Mama yìí ò ní irun lórí mọ́. Wọ́n gé irun wọn, irun yẹn wá rí múlọ́múlọ́. Mama yẹn máa ń sábà dá irun wọn. Ìgò tán máa ń lò, silver ni ìgò yẹn. Ọwọ́ ẹ̀ rí tínrín. Wọ́n fi ilẹ̀kẹ̀ iyùn sí ọwọ́. Méjì. Wọ́n dẹ̀ máa ń sábà de agbo olókùn. Bẹ́ẹ̀ náà ní chain. Ibi ìki. Wọ́n ga níwọ̀nba. Wọ́n dẹ̀ lọ́yàn. Wọ́n ní èjì lókè. Wọ́n ní èjì ní ìsàlẹ̀. Sáwọn kan. Wọ́n kì í wọṣọ púpà. Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n ìwọṣọ dúdú. Wọ́n kì í jẹlá, bẹ́ẹ̀ ni kì í jepo. Tó bá wá fẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ ni. Òun kan wà tán máa ń fewé pọ́n àádùn láàpò kì í gẹ́, kì í sì fẹ́ rí sojú. Arábìnrin. Tó bá lè lọ Nàìjíríà. Lọ ra àádùn eléwé nínú ọjà mẹ́ta. Máa fún ọ lórúkọ tó o pèsè. Tó o bá fẹ́ fi ṣẹ̀sìn gbé fún láàrin èrò. Tó o bá fẹ́ kó pọ̀ nínú ilé. Ẹnìkan lálàá pé òun pọ ẹyẹ ààyè dúdú ìwọ ọ̀tá ni. Gbé àdùn yẹn fún. Wàá dẹ̀ fi nǹkan kan sórí ẹ̀ tí màá ní kó fi sí. Kò ìpọdún méjì tí bàbá yín kú.
Iya jan so yoki mo minu fridge. Bi lete kofu ya yin se da to minu amulomo. Kilo wa ni nuamu. Toro ni dikinesi ni mami re. Ni kuku mori. So ti wama kwe yeni. Wo kimi alo mi ma se wo biduni. Wo li tell me the solution. Wa agbe. Solution náà ni mo ti sọ fún ẹ. Ẹ̀mí mímọ́ lòun ó ṣiṣẹ́. Ṣùgbọ́n ọmọ tá à ń sọ ẹ̀ ní ògo. Ògo ìdílé ni. Bó ṣe pààrọ̀ ara ẹ̀ tó wọ́n rí ọpọlọ ẹ̀ pààrọ̀. Wòlíì, my son is studying medicine. Pèmí lẹ́yìn ìsìn yóò látún sí. Ọlọ́run tún ọláṣẹ. Gbogbo ènìyàn múra àti béèrè. Mo fẹ́ kó o gbójú sókè fún ìṣẹ́jú márùn-ún. Kan béèrè àwọn nǹkan mẹ́ta kan kó fi ẹ̀jẹ̀ tì. Mọ́ sọ̀rọ̀, mọ́ la ẹnu ẹ̀, mọ́ jẹnu wújẹ́wújẹ́, gbé ojú sókè fún ìṣẹ́jú márùn. Mo rí ojú kan tó wà ní sánmà. Ó fẹ́ fojú rin jú pẹ̀lú ẹ̀, máa fi ọkàn wú ọba òkè. Ìṣẹ́jú méjì mẹ́ta márùn. Fara ọlára mọ̀túlá tún ní. Wà lè ra bẹ́ẹ̀ tún lè ra bí sàdúdú ní ura jayá. Mo rí ilé tuntun níwájú àwọn ènìyàn. Olúwa ní gbogbo ẹni tó kọ́lé pàtì olóhùn dẹ̀bẹ̀ ọ̀pá yẹ. Ara balẹ̀ táwù náà ṣàdàrú mi. Mo rí ọmọ nínú sọ́ọ̀lù white and blue. Wọ́n dẹ̀ gbélé àwọn ènìyàn lọ́wọ́. Ràbá ó lè mí iná kiri ní ní ṣáàdáwó. Mo rí báírò tí ò kan agbà lọ́wọ́ àwọn ènìyàn dẹ̀ fún wọn lómi. Àti wọ́n wà ọ̀rá bí àdára bàtà ó. Amúmirí omi ẹ̀rọ tó bẹ̀rẹ̀ sí ní dà. Olúwa ní ìfọ̀kànbalẹ̀. Ara ó máa mi sá ó yànà ṣẹ́ ò. Onífújì yóò gbọ́dọ̀ pu Ọlọ́run. Láó èdùn ní sàràbà tó láyé mú. Wo áńgẹ́lì yẹn dẹ̀ wọnú ọ̀run lọ. Àdúrà ẹ̀dẹ́gbà. Ẹnìkan ṣẹ̀ṣẹ̀ sí ṣọ́ọ̀bù báàgì àti bàtà. Ó wá bá ìgbẹ́ ní iwájú ẹ̀ ìwọ ọ̀tá ni. Ohun tí Ọlọ́run fún ọ lónìí, it shall be permanent for good. Ẹnìkan sí ṣọ́ọ̀bù báàgì àti bàtà. Ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé o bá ìgbẹ́ ní iwájú ẹ̀ ìwọ ọ̀tá ni. Ẹnìkan gba ṣọ́ọ̀bù. Wọ́n dẹ̀ sọ fún ẹ pé àwọn tó gba ṣọ́ọ̀bù yẹn máa ń kú ni. Ẹyin tí ìwé yín há yẹn ẹ pè mí lẹ́yìn is after 2 hours. Ìwọ tó bàgbẹ́ níwájú ṣọ́ọ̀bù ẹ yẹn, ta ni ṣaléwá?
iwo to ba igbe ni waju shop e tani salewa soro mo fe sori ofe irin mi po okan la ore mi boye jo ore mi salewa is my best friend kilo wa laarin wo ati salewa ori afa ori afa ni mo wa mama jeun bagba mi lo salewa lo mu olodo sugar daddy iwo ni sugar daddy feran iwo lo gbowo fu o de ba ti salewa je lodo sugar daddy abodi eri esisi lo yowo mi ija to ti wa bagbe ni waju shop ndota sota o fi bi solo re ni saliwa na de bati eje saliwa ni ko lo be o lo be salewa dada to ba ti gbo a tu mu ode bi ero e won fe mi na lero e sugbe eyan buruku ni e lo be salewa bo ba ti gba ko pe mi a yanju re amo ini bo yanju e lai je po lo be salewa o de lo tu be se mi fe soro yawo li bo ba ile seyun wa lai o ku kole bo ba se oyun yen o ku oyun esin ni sugbon be ba se ku emi olorun ni ke file be ke je ko wa be mi re di ati soju be lo fila yin to yi segbe kan emi awon woli ni ki so fun yin pe oyun to wa ninu yin yen okunrin ni orile ede nla ni ede gbodo se ẹyin ènìyàn ẹ bèrè fún ìbùkún tí ìran yín ò rí áńgẹ́lì tó wá ṣiṣẹ́ owó yẹn ti dé wòlíì kí lolúwa wí mi ò fẹ́ fóyún ìsílẹ̀ o ẹ sọ ohun olúwa sọ tẹ bá ti bí ọmọ yẹn tọ́ bóyá tẹ wá dàṣì ni tẹ sì gbàgbé ẹ̀ láéláé ṣùgbọ́n àmì mọ́ ní ẹ mọ́ ṣẹ́ oyún yẹn ẹjẹ ká mówó yẹn jáde ẹjọ ẹjẹ ká mówó yẹn jáde ẹjọ ṣó ti fowó yẹn sí iwájú ẹ kó ọwọ méjèèjì lé máa pé ṣóhun titun láyé mi jésù gbogbo ayé ló ṣàtìmọ̀ mi mọ́ wàràmọ́ tún dá ọ̀la onílé ọ̀la ọba tó nílé kéwú ó kéwú kéwú iná yọ lórí omi ọba àgàrò àgàrò firi jídálé yáda ní kárìbì ti sáwó mi ni kò bí arú ọba agbára ṣàkọwọlé jìjìjìjìjì arajì jìjìjìjìjì arajì o jìrámánu wa falo fali jana fali fẹ fúlila ẹ fúli yáyáyá o ọba la ọba re jì arajì jì arajì
Ti ara ti o. Ah, kambari bando para bata iPhone patasa. Owo yen o gbodo ko nu pause ye o. Mana o. Araba ni karabata we li mi. Olohun oni je ki emi iponju ko ya le rara. Oni ti gbogbo aye ba kigbe oda wa ma so pe o wa. Akane kani sabali adani. Iya yi iwa le fori buruku sinu aye de kole omo e o. Omo yen fun yan loyun oni omo talika ni. O je ko gba. Oni egbe ye. Le ye woto o de twist brain omo e pe ko deny pe ohun ko lo nloyun ohun lo ja yi omo e o baje o o roye gba kan ti ta ti deny en bi san iwa lo ba yi omo e je o fowo yen sapo mana o fi si bi to o fi si pada eni ba ni tori anu ko se mo fe gbadura fun to ba lowo dandan ko o to ba ni dandan ko o to ba ni don't force yourself iwo to ba ni se tori anu ko gen gbadura fun oni ni Monday ani yen bi omo yen o omo yen de wa laye okunrin ni o di ojo ti omo e ba foju ni ju pelu omo yen ti omo yen gbo he has been denied US visa 15 times se wa ri pe ile ba ti eje iye omo le re o kuku ni saseti anti kemi ni subudanu se ri pe ile ba ti eje emi olorun ni ke wa omo yen lo okunrin lo fo omo yen bi sugbon te ba ro omo yen ni fe sumo tori pe iya nje ni ojo to ba ti fojuri ju pelu omo e ami ara ka so ti ami ara yen ba so lojo na logo e pada e je ko lo apply for visa yen again American visa 15 times. Baba ti en se eyan gan. So ye ori be. Emi Olorun so fun mi. Ko si lanfani ati fe iyawo mi. Torobirin yen no loko mi. Omokunrin lo ja ibale omobirin yen. Obirin yen de ti down wi pe odi to ba ja ibale on lohun o fe. O si mo pe o pada wa. Ko lo so ko laje o. Ko lebo ko logun ko da ko mo lohun pe amo iseda lo nja mama mami mama cheki adekunle ba se da oruko yen fun mi ni ko wa omo be kan bo be ji onago ni barabata elimi saba fala awawu lomo bi yin je lo to omo odo ni sugbon omo e lo ja ibale e ile to omo yen ti so omo odo nigba yan kule yen ni green upstairs ni 5 bedrooms loke 2 flats ni isale 3 bedrooms here 3 bedrooms here 5 bedrooms loke bq a room wa leyin ba ti ko ile yen ni ini as kolo wa ni waju ile yen ibe lomo yen tin so modo ore omo e lomo e to lese lo be lo fi bomo yen lupo ologba igbale lare lo ni laye komo yen lohun o ba ni nkan kan omo yen kere nigba yen emi olorun so fun mi pe omo e go ti wo 20 nigba yen o gbenu le 20 eni to ni mi ni ki so pe afika ewo omo yen kan a ma ni ofe wo omo yen wala
mon woman exercise the tapa. Oh, doudou. Colosso. Colade. Maman, colle. Il s'est d'alonja. Oh, mon yalo. Wo. Tomo, eba, wo, loin, boloni. Toba, fomon yalo, lala. Pas de pote. Wole, you have said it all. How can we find this girl? Timiso Jono. Timiso Jono. Then she wa ju ko tele mi. Ki de kole na tele wa. Kama awaka. Emi Olorun ni ke lo wa omo yen ka. E wa lo bi to ba wa. E to passe. Komo e wa fi saya. Ajé le gbeju sonu. Ajé ogugu luso luso boji le gbeju sonu. Ogu ayeraye le tidanu. So romo beyin. Si omo e ba fi aya kan. Ton reni si bi omi adagun ajé loko. Owo yamu yamu. Owo yamu yamu. Sans itore anu sans idame wa mo fe gbadua fun to ba ni dandan ko to ba de ni moronu o wa wa amo iwo to ba ni sans mo fe gbadua fun aye raye eleda imole laarin okoko aye oba gbogbo eda eniyan iwo ni Olorun. Adupe alayo ayin ologun agbe oga eri ni laemi awon woli oya se tuntun fun wa ati beere oni fe ni to beere nri gba eyi ta beere loni Olorun se fun wa ju beere mu inu wa dun gbogbo eni to ta Olorun CFF lore emi Olorun ko san pada fun mo so lele kreji woni ta lo ba Olorun sowo po to padanu. Ta lo se fun mi temi o se fun to ba ri be odu aguto Israel ko da pada fun ni lai mo yi ona iwo to de ni Olorun ko bukun o iwo to ni Olorun ko bukun o iwo to ni Olorun ko bukun o ko roju rere eniyan ko ri talan yo dara fun o Jesu Oluwa wa. Je kori ofe Jesu Oluwa ife mimo ti Olorun idapo ti emi mo ko ma ba wa gbe ko ma fi wa si lati isiro ati titi lai lai amen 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 loruko Jesu fun mi 2 hours ko to pe mi o ko fi voice note le fun mi meje hallelujah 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 hallelujah. Hallelujah. Hosanna. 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 Moye. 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 Ugo. Ugo.